toi pourquoi ni il est mais quoi là ma frère qui est sur openly full so that on tu as encore marché bank tu vas voir security wow que solide bio bobo tu vas voir la banque mon solide bio que si artiste fou ati gbogbo to ba ko wa o as long to ba ti fi to ilu leti security ba wa fun ah oni me ko mi ko ti o gba le ju bi eni gbonle o gba ra lo gba ra oku eyi ni ti security being a border community eyi presence awon Nigeria police wa bi presence civil defense wa bi presence immigration wa bi presence custom at least one custom barrack you have be but a talk of any security agency in Nigeria ti won ni representation ni imeko ni joba bile meko afon yi ko se kini oko si idi niyan ti oni bank to ba npo Savannah Bank ti wa le ri ki o to fold up ti nkan kan se won Bank of Agri to je ti joba o wa nle yi mo ro pe ni gbogbo ile ile wa mo ro pe meko na ni Bank of Agri ki wa le won si ya awon agbe lowo o le latojo ton tin se transaction ko se nikan to da bu won ko se ni won boy pe nikan ko won lowo awon microfinance bi meji wa nle yi microfinance bank meji wa le bákan ni wọ́n sá se ń rówó yá àwọn èèyàn wọn ò sá gbé owó yẹn fò ní wọn ò dẹyẹ kí wọn owó kó dẹyẹ security wà tí èyí tó ṣẹlẹ̀ sí Senate Bank ní Abeokuta náà tí nígbà wọn kò ní ìmẹ̀kọ àfọ̀n local government tí wọn kò ní Yewa náà local government tó ṣẹlẹ̀ sí wọn ní ká tó dé alámàlàbára ti yẹn èyí tó ṣẹlẹ̀ sí wọn wọn ní nímẹ̀kọ bí odò kan jẹ́ ọ̀pọ̀tọ̀lọ́kọ̀ òun ló lọ lu ọyọ a máa wá ń pa lóore pé ọ̀pọ̀tọ́lọ́pọ̀ agbé ni fọyọ gbogbo yóò bá jáde tòde ò lè rí níjà ayé àwọn aláṣẹ iléeṣẹ́ báńkì kò sí nǹkan tó ń ba ìyẹn lẹ́rù ní mẹ́ẹ̀kọ́ ètò